Hello ẹ̀yin tèmi lákọ̀ọ́kọ́ náà mo fẹ́ kó yé gbogbo ẹ̀yin Fuji lovers pátápátá pé analysis mo ṣe lórí audio mark tó jẹ́ last video tí mo ṣe last mi ò fi attack anybody tẹ báwo dáadáa mi sọ pé anybody ló manipulate anybody ṣé mi yé wa dáadáa bẹ́ẹ̀ yẹn kò sí èèyàn tó bá wà lọ́nà yẹn tó bá ń ṣe nǹkan bẹ́ẹ̀ tó bá rí pé nǹkan kan ṣẹlẹ̀ ó máa ké gbàjà pé kí ló ń ṣẹlẹ̀ láti lè pe àwọn tó wà involve sí àkíyèsí so àkíyèsí yẹn ni mo pe àwọn tó wà concerned sí which is àwọn ọ̀gá ńlá family pé okay nǹkan báyìí ń ṣẹlẹ̀ lórí audio mark yẹn o mi ì dẹ̀ pé nǹkan tó burú jù wà nínú ìyẹn ṣùgbọ́n ṣé wàá rí ẹ̀yin ara kan yín gan ẹ kì í fẹ́ kán hit yín rárá ẹ kì í fẹ́ kán hit yín rárá bọ̀ èyí lè máa hit kẹ́ máa hit àwọn ẹlòmíì ìka ó máa pa oníkà tó bá ti yá bẹ́ẹ̀ ire àtòótọ́ ó máa gbé tó ń ṣe tó ń ṣòótọ́ nígbà tó bá yá àlà àfokò ọ̀lẹ́ àfihàn ara kan yín ẹ̀ rárá gba ìwọ̀sí sí ẹ̀yin kẹ́ lè máa recruit àwọn bloggers láti máa bully àwọn ẹlòmíì immediately tí Big Daddy wọ 100 million I saw several videos táwọn bloggers kan tí wọ́n mọ̀kì Alhaji Wasiu Alabi Pasuma tí wọ́n mọ̀kì wọn both directly and indirectly no mọ̀kì Pasuma you are seeing them ẹ lọ sọ fáwọn yẹn pé kílẹ̀ tẹ̀ mọ́kì Pasuma ẹ àárọ̀ yín iṣẹ́ ẹ ṣe yẹn náà but ẹ bá suspect pé bí wọ́n fẹ́ eat ẹ̀yin díẹ̀ ẹ máa tèpè ara kan yín gan ara kan yín that is the fact òótọ́ ní ká máa sọ̀gbìn scotland kan máa fi hàn kan ṣe ara kan yín ẹ̀rọ àgbàwọ̀ sí but yín lè máa fi lọ̀yàn ẹ lè máa fi lọ̀yàn ìwúrí ló jẹ́ fún àwa tá a nífẹ̀ẹ́ Fuji pé àwọn artist wa wọ́n ṣe dáadáa lórí audio mark a lè fi wọ́n yangàn 100 million is not a small thing kì í ṣe èdè job èmi náà post ẹ̀ mo kí Big Daddy mo kí King Wasiu Ayinde Marshal kí láàbọ̀ máa mọ̀ọ́kà àwọn ẹlòmíì so ìyẹn lọ bẹ́ẹ̀ náà ni ẹ mo dẹ̀ suspect pé nǹkan kan something is fishing on that audio mark mo dẹ̀ sọ síta so mi ò pín nǹkan tó burú jù nìyẹn mi ṣe máa ṣe audio mark now a máa sọ lórí Spotify mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́ni Spotify yẹn náà àwọn nǹkan ń lọ lórí Spotify yẹn because ẹ ṣe àwọn nǹkan kẹ fìdílé kẹ farabalẹ̀ kẹ gbọ́n tí mo fẹ́ sọ lórí Spotify yẹn àwọn kan kí tó lọ sórí Spotify yẹn mo rí àwọn kọ́mẹ̀ntì kan tí wọ́n sọ pé picture tí mo lò lórí audio mark kí pé fake ni tó pé audio mark kì í máa approximate figures bíi 62.3 million tí mò ń lò àbí 70 million tí mò ń lò yìí no ó depend lórí browser tẹ bá lò máa play mo ti screen record nǹkan kan sìn bíi 1 minute máa play fún yín kẹ́lẹ́ kí n ṣe fake because mi lè má ṣàlàyé fún gbogbo èèyàn pé báyìí ló ṣe rí so ẹ wo screen record yẹn ní òkè. ọmọọba alápábí mi ìrora fóònù gidi iPhone 11 Pro Max ni mò ń lò so sí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé picture tí mo lò tí mo fi ṣe last audio mark analysis mi tí mo lò ní April yẹn tẹ́ ní fake nítorí pé audio mark kì í máa approximate figures for instance àwọn tí ó bá ti yé bóyá bí 62.3 million 64.1 million pé audio mark kì í máa ń ṣe bẹ́ẹ̀ náà mo fẹ́ fi hàn yín lójú screen yìí audio mark mo yẹ lọ sórí audio mark mi mo fẹ́ fi hàn yín lójú screen yìí so browser ni mo lò àwọn tó bá ń lo iPhone á mọ bí browser iPhone ṣe rí òun ni mo ti click yẹn so tó bá ti click ẹ̀ type audio mark wà lọ sí search ẹgbẹ́ mo yín search ẹ̀ yẹn mo ti tẹ Pasuma síbẹ̀ ó máa gbé wá ń sìn ṣe ti rí ń sìn ó ti gbé Pasuma wá mo ti click lórí Pasuma yẹn bí mo ṣe click lórí ẹ̀ mò ń wá o mo ti rí Pasuma màá tún click lórí fídíò Pasuma kan ẹ ṣáà rí bó ṣe ń lọ bẹ́ẹ̀ màá click lórí fídíò Pasuma kan fine so ó ti gbé Pasuma wá page Pasuma nìyẹn màá click lórí view profile mo ti click lórí view profile ẹ ti bóyá gbé abẹ́rẹ́ pé ó gbé 62.3 million wá nǹkan tí Pasuma wà ń gbà ẹ̀ nìyẹn kì í bóyá wọ́n dọ́kítọ̀ kò possible bó ṣe máa rí nìyẹn tí mo fi hàn yín nísìn yìí àná ni mo fi ètí mo ṣe lálẹ́ àná láti fi confam fáwọn ènìyàn ní o mo ṣe màá tún lọ wo tètèlérè mi náà sìn so mo fẹ́ lọ wo Malaika mo fẹ́ lọ search mo tẹ́ padà sẹ́yìn Malaika mo fẹ́ lọ search yẹn so rí ń sìn láti lè fi confam fáwọn ènìyàn Doubting Thomas ní o so Malaika KS1 Malaika ok Òṣùpá ni mo lọ lò yẹn so ẹ ti rí tó Òṣùpá yẹn náà sìn ó ti gbé Òṣùpá ó ti gbá àwọn orin Òṣùpá wá Metamorphosis and acapella so mo ti click Òṣùpá mo ti click orin yẹn so ó ti gbé Òṣùpá wá ti gbé profile ẹ̀ wá màá lọ sí view profile yìí sìn so ẹ ti rí bẹ́ẹ̀ yẹn
mo ti click ti bó ìgbé wá 105 million ní wọ́n àṣàtàlù tí mo lọ check ẹ̀. So ẹ pé ó ti approximate already fún ẹ̀yin doubt mo ti clear doubting ní ibẹ̀ yẹn kò jù bẹ́ẹ̀ náà lọ ẹ ṣe. Ẹ káàbọ̀ padà now ẹ ká lọ sójú agbami ètò gangan. The last time tí mo ṣe Spotify yìí that was May 8 full video wà lórí YouTube mi ẹ search fún Stardom Promotion TV lórí YouTube Stardom Promotion TV lórí YouTube ẹ scroll ẹ lọ sí May 8 ẹ máa bá fídíò yẹn bẹ̀. So ní May 8 yẹn bí wọ́n ṣe stand ní May 8 máa kọ́ kà fún wa torí pé position ti change lórí Spotify yìí ó ti change gan. So ní May 8 yẹn àwọn mẹ́fà la lò torí pé mi ò fẹ́ drop anybody ní May yẹn mi ì fẹ́ drop Malaika ló wà ní last ní orí Spotify yẹn nínú àwọn A-list wa nígbà yẹn mo ṣe lo àwọn mẹ́fà. So àwọn mẹ́fà tí mo lò nígbà yẹn máa kà fún wa. Mo bẹ̀rẹ̀ láti orí KS1 Malaika ní May 8 yẹn as at May 8 KS1 Malaika ní 52,100 monthly listeners. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé monthly listeners tó máa ń lò lórí Spotify àwọn ò kí ń lo followers wọn ò dẹ̀ kí ń lo total stream. So monthly listeners tó máa ń lò lórí Spotify as at May 8 tí mo ṣe last KS1 Malaika ló wà number 6 wọ́n ní 52.1k monthly listeners which is our number 6. Then number 5 ní May 8 yẹn was Alhaji Wasalabi Pasuma àwọn ní 63k monthly listeners 63,000 monthly listeners as at May 8 yẹn. As at May 8 yẹn Big Daddy Alhaji Saheed Osupa wọ́n ní 162,900 monthly listeners. Number 4 wà nìyẹn Osupa 162,900 monthly listeners Big Daddy nǹkan tó ní nìyẹn. As at May 8 2026 Alhaji late Dr. Sikiru Ayinde Barrister wọ́n ní 176,500 monthly listeners wọ́n la Òṣùpá ní May 8 yẹn 176,500 monthly listeners. Number 3 wà nìyẹn as at May 8. Now May 8 yẹn náà Chief Adewale Ayuba àwọn ní number 2 wa nígbà tá a ṣe Spotify yẹn last ní May 8 2026 wọ́n ní 197,700 monthly listeners. Adewale Ayuba was our number 2. Then Adewale Ayuba ní 197,700 monthly listeners which is 197.7k monthly listeners. K1 The Ultimate ní number 1 nígbà yẹn ní May 8 yẹn K1 The Ultimate ní number 1 nígbà yẹn. So K1 The Ultimate ní 235,700 monthly listeners as at May 8 237,700 monthly listeners as at May 8 K1 jẹ́ number 1 nígbà yẹn. Báwo náà ṣe wá dúró nísìn ṣé gbogbo ẹ̀dẹ̀ ti yí padà ṣé a ti ní àfikún àbí àyọkúrò ṣé wọ́n ti switch position fún ara wọn ni gbogbo ìpátápátá lè máa gbọ́ nínú analysis yìí. Ẹ má fi tí ọ̀tẹ̀ gbọ́ èmi ò kì í ṣọlọ́tẹ̀ mi kì í ṣọ̀tẹ̀ bó bá ṣe rí máa mú wá with proof fún yín ni ó ti yẹ yín bẹ́ẹ̀ ẹ wá lè take bó bá ṣe wù yín wàláì mi ì sílẹ̀yìn anybody tí ẹ bá ti follow mi tipẹ́tipẹ́ á mọ̀ pé yes bó ṣe ń lọ nílé bákan ṣe máa ń rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ní July tá a wà ilé ní July 31st 2026 yìí báyìí ni wọ́n ṣe dúró ẹ máa wò lójú screen yìí yẹn. Malaika àwọn náà ló ṣì retain number 6 position yẹn. Malaika ti kúrò ní 52,100 monthly listeners tó wà as at May wọ́n ti di 71,300 monthly listeners ní July tá a wà tó túmọ̀ sí pé Malaika ti accumulate additional 19,200 monthly listeners number 6 nìyẹn. So number 5 Pasuma ló wà number 5 ní May yẹn. Now ní July Pasuma ṣì retain position number 5 yẹn. Pasuma was 63,000 monthly listeners as at May. Now ní July tá a wà Pasuma wọ́n ti accumulate additional listeners wọ́n ti wà ní 74,600 monthly listeners tó mean pé Pasuma ti add additional 11,600 monthly listeners ní láàrin May sí July. Number 4 wa nísìn is now Adewale Ayuba. Chief Adewale Ayuba àwọn number 4 wa ń ṣe má gbàgbé ní May Adewale Ayuba was number 2 ní May Adewale Ayuba was number 2 with 197,700 monthly listeners Adewale Ayuba nígbà yẹn. Now ní July Adewale Ayuba ti drop wọ́n ti drop sí 136,500 monthly listeners láti 197.7 wọ́n ti di 136.5. Adewale Ayuba ti drop wọ́n ti drop monthly listeners to wọ́n ti 61,200 monthly listeners. Adewale Ayuba ti drop monthly listeners to wọ́n ti 61,200 monthly listeners. Adewale Ayuba drop láti 197.7 to 136.5. Ẹ̀kọ́ lágbára kí ló wá ń ṣe lọ́dọ̀ Adewale Ayuba bẹ́ẹ̀. So Adewale Ayuba ti drop kàn ṣàkíyèsí káwọn fans Adewale Ayuba kàn ṣàkíyèsí kàn share ẹ̀kọ́ dọ́dọ̀ wọn kàn mọ̀ pé Spotify wọn ó ń drop bí wọ́n mobilize more listeners ní àgbàdo anybody wálẹ̀. So Adewale Ayuba nìyẹn that is number 4. Number 3 nísìn
number 3 late Dr. Sikiru Ayinde Barrister wọ́n yìí retain number 3 yẹn ẹ má gbàgbé mo sọ pé Ayinde Barrister wọ́n ní 176,500 monthly listeners as at May 2026 wọ́n sì retain ẹ̀ ní July 2026 tá a wà yìí so from 176.5k monthly listeners wọ́n ti wà ní 191,200 monthly listeners Ayinde Barrister so wọ́n ti Ayinde Barrister ti accumulate additional 14,700 monthly listeners Ayinde Barrister lórí Spotify wọ́n ṣe dáadáa lórí Spotify wọ́n ti accumulate additional 14,700 monthly listeners that is number 3 number 2 Alhaji Saheed Òṣùpá Big Daddy number 2 ẹ má gbàgbé pé mo ní May àwọn ló wà ní number 4 Big Daddy ló wà ní number 4 Òṣùpá ló wà ní number 4 as at May yẹn wọ́n ní 162,900 monthly listeners now wọ́n ti kó number 4 wọ́n ti wà ní number 2 from 162,900 monthly listeners wọ́n ti wà ní 278,400 monthly listeners Òṣùpá ti wà ní from 162.9 wọ́n ti wà ní 278,400 monthly listeners 278.4k tó túmọ̀ sí pé Alhaji Saheed Òṣùpá wọ́n ti accumulate additional 115,200 monthly listeners Alhaji Saheed Òṣùpá ti accumulate additional 115,200 monthly listeners lórí Spotify àwọn number 2 number 1 K1 wọ́n sì retain number 1 yẹn wọ́n ti bá K1 as at May 2026 wọ́n wà ní 235,700 monthly listeners K1 235,700 monthly listeners previously now presently pé wọ́n ti dé 320,700 monthly listeners lórí Spotify 320,700 monthly listeners lórí Spotify ó túmọ̀ sí pé K1 ti accumulate additional 85,000 monthly listeners K1 wọ́n ti accumulate additional 85,000 monthly listeners K1 remain the number 1 on the Spotify so ẹ̀yin tèmi ẹ drop observation yín ẹ drop comment yín ẹ drop opinion yín lórí àwọn nǹkan tí mo sọ nínú fídíò yìí mi attack anybody mi kò ṣeé bù mọ́ kò ṣeé yọ kúrò lórí àwọn nǹkan tèmi ń ṣe ẹ máa rí evidence lórí screen yín so ìmọ̀ yín olólùfẹ́ yín náà ní Olúayé màá tún máa rí lọ́jọ́ mi ọjọ́ ẹ bá mi like ẹ bá mi share ẹ bá mi subscribe to YouTube mi ẹ pé òní pa wá o àdúrà la máa gbà o ẹ ṣé olólùfẹ́ mi I love you all stay blessed.